obìnrin ò kì í máàkì Father's Day fún wa òótọ́ ni mo sọ fún yín kò ní pè ẹ́ débi pé ọmọ àrántí pé èdè Father's Day òótọ́ ni mo sọ fún yín wọn ò ní pè ẹ́ débi pé wọ́n máa pè ẹ́ pé Father's Day wọn ò ní pè ẹ́ òótọ́ ni mo sọ fún ẹ mi ò ní parọ́. èmi ni tí náà lóòótọ́ bàbá confam international ọkọ̀ oṣù ọkọ̀ àjẹ́ ọkọ̀ èmèrè ìgbẹ́ òlégun ẹni tó bá tẹ̀kùn ló máa ń ro. ọkọ̀ oṣù yẹn máa rí o ọkọ̀ àjẹ́ yẹn máa rí o ọkọ̀ èmèrè bàbá confam international lórí ètò yẹn máa rí o. ọkọ̀ oṣù yẹn máa rí o ọkọ̀ àjẹ́ yẹn máa rí o ọkọ̀ èmèrè bàbá confam international lórí ètò yẹn máa rí o. ẹ̀yin àṣebàjẹ́ o ẹ ò rí bí sásì ẹ̀yin ọ̀dàlúrú o ẹ ò lè sá pamọ́ ẹ̀yin àbáyéjẹ́ o àsìkò ẹ̀san tó bàbá confam international ọkọ̀ yìí ti dé bàbá confam international ọkọ̀ yìí ti dé ẹ̀yin àṣebàjẹ́ o ẹ ò rí bí sásì ẹ̀yin ọ̀dàlúrú o alẹ́ ò lè sá pamọ́ ẹ̀yin ọ̀báyéjẹ́ o àsìkò ẹ̀san tó bàbá confam international ọkọ̀ yìí ti dé bàbá confam international ọkọ̀ yìí ti dé. ọkọ̀ oṣù yẹn máa rí o ọkọ̀ àjẹ́ yẹn máa rí o ọkọ̀ èmèrè bàbá confam international lórí ètò yẹn máa rí o. ẹni kò mọ̀ o ẹni mọ̀ òkò à ń lè bọ̀ lẹ́yìn ó lára àwọn ajíjagun lábíbẹ̀ nílẹ̀ ó dé kọ̀kọ̀kọ̀kọ̀ ẹ̀yin àṣebàjẹ́ o ẹ ò rí bí sásì alẹ́ yìí ọ̀dàlúrú o ẹ ò lè sá pamọ́ ẹ̀yin ọ̀báyéjẹ́ o àsìkò ẹ̀san tó bàbá confam international ọkọ̀ yìí ti dé bàbá confam international ọkọ̀ yìí ti dé. ọkọ̀ oṣù yẹn máa rí o ọkọ̀ àjẹ́ yẹn máa rí o ọkọ̀ èmèrè bàbá confam international lórí ètò yẹn máa rí o. ọkọ̀ oṣù yẹn máa rí o ọkọ̀ àjẹ́ yẹn máa rí o ọkọ̀ èmèrè bàbá confam international lórí ètò yẹn máa rí o. ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ìyá pátápátá gbogbo ẹ̀yin obìnrin tó dáa tó jẹ́ obìnrin tó dẹ̀ jẹ́ wípé ẹ ń gbọ́ràn sí ọkọ lẹ́nu bóyá ẹ tún gbọ́ràn sí àwọn boyfriend yín wọ́n pé èní yìí ọjọ́ Valentine ni ọjọ́ Valentine lé ní o ọjọ́ Valentine ni ọjọ́ Valentine báwo lẹ ti ṣe Valentine sí o ṣé àwọn boyfriend ti wá gbé yín àbí àwọn ọkọ yín ti gbé yín jáde tẹ́ lọ sí breakfast àbí ẹ lọ sí lunch nítorí pé ọjọ́ òní ọjọ́ àwọn tó dẹ̀ jẹ́ wípé tó show love sí olólùfẹ́ ẹni but lè ní ẹjọ́ nítorí tọlọ́run ẹ̀yin ọkùnrin ẹ má ṣe hit and run ẹ mọ̀ bẹ́ẹ̀ hit and run because after lè ní ìsìn báyìí ẹ máa rí àwọn obìnrin míì èyí tó máa gbóyún àgbóyún lónìí èyí tó dẹ̀ jẹ́ pé kó tó tóbi Valentine tó bọ̀ ó máa bímọ ó wà èyí tó dẹ̀ jẹ́ pé hit and run ó tún wà tẹlomi máa hit tó máa run tó dẹ̀ jẹ́ pé ní àsìkò tó dẹ̀ jẹ́ pé oyún bá dé a sọ pé wá mi ò mọ̀ ń pa ẹ o èmi ò ṣe ń bẹ̀ o ẹ̀yin ọkùnrin ẹ má ṣe hit and run lénìí ẹ má ṣe hit and run tẹ́ bá hit kó dúró tì í kó mọ̀ wípé ìwọ ló ṣe é ṣó yẹ ń sìn nítorí pé ní ọjọ́ olólùfẹ́ ni mo dẹ̀ kí gbogbo àwọn obìnrin pátápátá wípé ọjọ́ òní ọjọ́ Valentine ni ní ìpápá báyìí lómìn ọjọ́ bí ẹni mo kí gbogbo àwọn tó rẹ̀ jẹ́ pé ó ní ọjọ́ bí lónìí mo kí gbogbo wọn pátápátá
mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, nítorí pé ẹlòmíín wà tó dẹ̀ jẹ́ pé ọjọ́ òní ọjọ́ ìbí wọn ni. Mo kí gbogbo pátápátá wípé happy birthday. Àwọn tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ ọjọ́ ìbí lè ṣẹ́ ní ìwọ tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ love ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọjọ́ òní ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún yín o. Ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún yín. Ìdí ni wípé o show love. Ẹ jẹ́ ká show love fún àwọn olólùfẹ́ wa. Á dáa fún ẹ, á dáa fún ẹ, ọkàn ẹ á balẹ̀. Bàbá kan fáwọn ẹ ṣé gan ma, ẹ ṣé gan sà, ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí. Ìdí ni wípé ẹ jẹ́ ká appreciate àwọn tó jẹ́ bí olólùfẹ́ lónìí. Jẹ́ kí obìnrin kó show love sí olólùfẹ́, kí ọkùnrin náà pàápàá kó show love sí olólùfẹ́, nítorí pé ọjọ́ òní ọjọ́ olólùfẹ́ ni. Ṣé ó yé ẹ̀yin sìn? Ẹ jọ̀ọ́ try kó ra flower, try kó ra perfume, try kó ra nǹkan tó dẹ̀ jẹ́ pé olólùfẹ́ máa rí lórí tínú ẹ máa dùn. Try kó ra kó fún, kó dúró tì í. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run. Ẹlòmíín wà tó dẹ̀ jẹ́ pé ń ṣe ni tó jẹ́ bí ọkùnrin, ó lè jẹ́ pé ó ní méjì, ó ní mẹ́ta, ó ní mẹ́rin, ó ní márùn-ún, ó ní mẹ́fà. Tó bá ní irú ẹ̀ lónìí o, kẹ́ jáwọ́ kúrò ńbẹ̀ o. Tó bá ní irú ẹ̀ lénìí, ẹ jáwọ́ mọ́ ẹyọ kan tó jẹ́ tiyín, tó dẹ̀ jẹ́ pé ó máa dúró tì, tó dẹ̀ jẹ́ pé ó máa nífẹ̀ẹ́, tó dẹ̀ jẹ́ pé tó máa love, tó dẹ̀ jẹ́ pé ìwọ gangan fúnra rẹ báyìí tó bá fojú kan báyìí inú ẹ máa dùn pé yes, olólùfẹ́ mi rèé. Wo, mo sọ fún ẹ, ìwọ tó dẹ̀ jẹ́ pé love lẹ́ jù, nítorí pé ẹni tó lè mọ̀ mí ni, ẹ mọ̀ mí, ó dẹ̀ jù love yẹn. Ṣé dẹ̀ jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin méjèèjì ẹ̀ níjà. Show love so that ṣé ẹni tó love, show love sí lénìí. But ìjọ torí tọlọ́run, ẹ má ṣe hit and run o, má ṣe hit and run. Tó bá hit kó dúró tì í, because lénìí mo ti sọ fún yín, èlòmíì máa rí oyún gbé lónìí ṣáà ni, èlòmíì máa lóyún he, èlòmíì pàápàá lónìí pàápàá á tún bá olólùfẹ́ abájà, èlòmíì pàápàá bá máa ti retí pé òkè náà jẹ́ kí olólùfẹ́ mi kó pè mí, tó lè jẹ́ pé kò tí ì pè é, àbí kò tí ì ra perfume fún, àbí kò tí ì ra flower fún. Olólùfẹ́ náà pàápàá báyìí kò tí ì pè é kó sọ pé lénìí yóò báwo la ti fẹ́ ṣe lénìí, ṣé kí n gbé ẹ jáde, because obìnrin nìkan ṣe ló máa ń sọ pé bóyá kán wá gbóhùn jáde. Obìnrin ò kì í gbé ọkùnrin jáde. Ṣẹ́ni ẹ máa rí nǹkan kan báyìí, mo fẹ́ sọ nǹkan kan fún yín sìn báyìí, ọ̀rọ̀ ẹ̀rí ni o. Ṣẹ́ni Mother's Day, àwọn obìnrin máa jà wípé èní Mother's Day ni, iye yìí mo fẹ́ àwọn mother, wọ́n máa ṣe dáadáa, a máa lọ ṣe kí ni, ọkùnrin máa sóúnjẹ fún ìyàwó ẹ̀, ó máa sóúnjẹ fún, agbóúnjẹ sórí tébù fún, á pè pé kó wá jẹun. Àmọ́ tó bá di Father's Day, ńṣe ni àwọn obìnrin ò kì í máàkì Father's Day fún wa o. Obìnrin ò kì í máàkì Father's Day fún wa. Òótọ́ ni mo sọ fún yín. Kò ní pè ẹ́ débi pé wọ́n máa rántí pé èní Father's Day. Òótọ́ ni mo sọ fún yín. Wọn ò ní pè ẹ́ débi pé wọ́n máa pè ẹ́ pé Father's Day. Wọn ò ní pè ẹ́. Òótọ́ ni mo sọ fún ẹ. Mi ò ní parọ́. Wọn ò ní pè ẹ́ o. Wọn ò ní sọ pé Happy Father's Day pàápàá. Wọn ò ní sọ fún ẹ. Wọn ò ní pè ẹ́ pé Happy Father's Day. Wọ́n á kàn send message lórí fóònù ni. Wọ́n á kàn send message lórí fóònù. Happy Father's Day. Tipa ló fi sọ o. But obìnrin báyìí máa dúró pé èní Mother's Day ni. Wọ́n gbọ́dọ̀ ṣe Mother's Day fún wa. Wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó dáa fún wa. Tó bá jẹ́ pé church báyìí, ọkùnrin ló máa lo àmàlà, ọkùnrin ló máa ṣe ráìsì, òun ló máa serve obìnrin, òun ló máa lòmí pàápàá máa sọ pé ẹ gbé sí mi lẹ́nu ni èní Mother's Day ni. Wọ́n máa ṣàkọsí àwọn ọkùnrin. But tó bá di Father's Day, wo mi ò lè parọ́ fún ẹ, o lè má rí èèyàn kan tó pè é pàápàá pé Happy Father's Day. Kí ni àwa father ṣe fún wọn gangan? Mo fẹ́ pé kí a bára wa sọ, àwa father, ẹ jẹ́ ká bára wa sọ. Ṣé ó yé ẹ̀yin sìn? Ẹ jẹ́ ká bára wa sọ wípé èlòmíì wà, bọ́tọ̀ ọ̀la nísìn, ọ̀la on the 15th òun ni birthday mi. Mi ò nídìí kankan jù wípé tí n bá post picture mi, tí mo post ẹ̀, tí mo kí ara mi pé happy birthday. Mo kàn fẹ́ kí everybody báyìí kó ṣe kí ni, kẹ́kọ̀ọ́ like ẹ̀, kẹ́kí mi fún birthday. Tó bá like ẹ̀, tó bá lọ sí Facebook mi, ẹ lè rí picture mi bẹ̀, ẹ lè fi dára tó bá wù yín.
because ọ̀la bàbá confam birthday ẹni on the 15th. Mo fẹ́ kí everybody yín tẹ́ jẹ́ olùfẹ́ mi tẹ́ gbọ́ mi ní àkókò yìí tẹ́lẹ̀ túnbọ̀ láti wá gbọ́ mi ẹjọ́ nítorí tọlọ́run ẹ celebrate mi nítorí celebrate ni mí ẹjọ́ ẹ try kẹ́ ẹ celebrate mi ẹ celebrate mi ní ọ̀la yìí báwo ni ó ń porúkọ ẹ̀ náà Victor ibikíbi tó o bá wà ẹ rántí ẹ ṣe show ní ọ̀la yìí ẹ ṣe show lọ́la fún bàbá confam bàbá confam bàbá ni bàbá ń jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ti bẹ̀rẹ̀ sí dúpẹ́ látòní lọ o wípé ọ̀pọ̀ ẹlòmíì ló fẹ́ rí ọjọ́ tí mo fẹ́ rí ní ọ̀la yìí tí ò rí ọ̀pọ̀ ẹlòmíì là á bí ní ọjọ́ kan náà tó dẹ̀ jẹ́ pé ní ọ̀la yìí pàápàá báyìí kò sí láyé mọ́ bọ́tí ọpẹ́ ńlá ni mò ń dúró gbogbo ìlúfẹ́ mi pátápátá mò ń gbàdúrà fún yín bó ṣe ẹ̀yin náà ń gbàdúrà fún mi pé ọjọ́ mi máa dalẹ̀ ọjọ́ gbogbo ló máa dalẹ̀ ní àṣẹ Ọlọ́run ọjọ́ gbogbo ló máa dalẹ̀ ẹ̀ ní gbégbè ẹ̀ dẹ̀dẹ̀ ní ń gbé sọ̀rọ̀ bí ò kì í ṣe bí ọmọ ọ̀tá ò ní yọ̀ yín bàbá iná ṣe ni o bàbá tí ò kàwé òun náà ṣe ni bàbá tí ò mọ English sọ náà ni o bàbá tí ò mọ English sọ tí gbogbo àwọn èèyàn tó fi ń sọ tó jẹ́ ebú tó máa ń bú mi but èmi náà mo mọ̀ wípé mo jẹ́ kan nínú àwọn èèyàn tó lè jẹ́ pé wọ́n ń sọ rẹ̀ wípé bàbá yẹn ò kàwé bàbá yẹn ò mọ English sọ ebú kan ni tó lè jẹ́ pé ebú tó lágbára tó máa fi ń bú mi àti ọ̀rọ̀ tó lè jẹ́ pé ó máa ń sọ sí mi wípé bàbá yẹn ò kàwé but kì í ṣàìsàn kò mọ òyìnbó sọ kì í ṣàìsàn tó yé ẹ ń sìn bàbá yẹn náà ṣe ni bàbá yìí náà ṣe ni ẹjọ́ ọlá ọjọ́ birthday mi ẹ try ẹ̀yin olólùfẹ́ mi ẹ celebrate mi ní ọjọ́ ọlá yìí ọjọ́ gbogbo yín á dalẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin gbogbo obìnrin pátápátá tó wà lórí platform mi tó lè jẹ́ pé ó tún bọ̀ láti wá gbọ́ mi happy Valentine ẹ pé olùfẹ́ yín kẹ́rọ̀ mọ́ ẹ pé olùfẹ́ yín kẹ́ máa kíìsì ẹ̀ ohun tí o ṣe fún olólùfẹ́ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lénìí ẹ ṣe fún ohun tí ẹ ṣe fún olólùfẹ́ yín tí ẹ kì í ṣe tí ẹ lọ́ọ̀fù ẹ̀ láti ṣe lénìí ẹ ṣe fún ẹ ṣó lọ́ọ̀fù sí olólùfẹ́ yín ẹ ṣó fún o ẹjọ́ nítorí tọ́ lọ́rùn òtítọ́ rẹ̀ mo sọ fún yín ẹ ṣó lọ́ọ̀fù sí olólùfẹ́ yín má hídà rọ́ọ̀nù o nítorí pé tó bá rí ọ̀pọ̀ ẹlòmíì pàápàá báyìí á kàn hìtì lẹ́ẹ̀kan ó sálọ nìyẹn tó bá pè fóònù ẹ̀ báyìí switch off ni tó bá pè fóònù ẹ̀ switch off àbí tó bá pè wọ́n pàápàá báyìí ó lè má dáhùn mọ́ ó ti hit and run nìyẹn ó pọ̀ rẹpẹtẹ ẹ má ṣe hit and run lónìí ẹjọ́ torí tọlọ́run tó bá lọ sí mọ́ọ̀n lónìí sìn ẹ máa rí obìnrin lóríṣiríṣi ẹ rí obìnrin lóríṣiríṣi tó lè jẹ́ wípé bọ́yá lénìí yìí àwọn lénìí àwọn girls wọ́n ti wọṣọ bàtà gogoro ilé kíní ilé funfun kẹrẹrẹ White House la ó lọ ilé funfun kẹrẹrẹ White House la ó lọ bọ̀bọ́ mi Amẹ́ríkánà Nàìjà ló wà yìí ó wájú àfrojújú gbòòdò lénìí òní Valentine àti Valentine gbogbo pátápátá ẹ̀dìrà imú lónìí ẹlòmíì fẹ́ ṣe márèjì lónìí bẹ́ẹ̀ ni ẹlòmíì tó ń bímọ lónìí ẹlòmíì ń ṣe kómọ ẹ̀ lónìí ohun tó ṣẹlẹ̀ lónìí pọ̀ o ìfẹ́ Ọlọ́run náà ní gbogbo ẹ̀ èlòmíì lónìí pàápàá báyìí á mú tí ọlọ́pàá á mú lónìí ẹlòmíì pàápàá báyìí á lọ sí jéèlì lónìí pàápàá báyìí ẹlòmíì pàápàá báyìí ìrònú ẹ̀ pàápàá ó pọ̀ jù bọ́tẹ̀ ẹ̀jọ́ nítorí tọlọ́run gbogbo pátápátá ọjọ́ òní ọjọ́ kan ló jẹ́ tó lè jẹ́ pé àwa ọkùnrin àgbọ̀rọ̀ mọ̀ sí dáadáa bẹ́ẹ̀ náà ni obìnrin náà pàápàá máa mọ̀ sí dáadáa ẹ pé olùfẹ́ ẹ tó bá ń bá jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jẹ́ kí ìjà kó parí lónìí kó lọ sọ́dọ̀ ẹ̀ kó lọ hit ẹ̀ kì í ṣe pé kó lọ lù ú kọ́ omi ò sọ pé kó lọ síbẹ̀ kó lọ lù olólùfẹ́ ẹ o má lọ lù ú o hit o mọ nǹkan tí mo fi mí ni tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn ẹ lọ sọ́dọ̀ olólùfẹ́ ẹ lọ bá
kó kí wa lónìí yìí o. Mo wá lónìí tí mo fẹ́ kí ẹni o. Mo wá lónìí tó dẹ̀ jẹ́ wípé wow, my good sister, happy Valentine, happy Valentine, ẹ̀mí gúngún àtàlàfíà o. Ojú tó fi rí ọdún yìí bó ṣe ń wáyé báyìí, ojú tó fi rí ọdún yìí ẹ fi lọ́pọ̀ ọdún láyé o. Tí ò bá ti rí Valentine, ẹ try kó wá Valentine. Àwọn míì wà tó dẹ̀ jẹ́ pé wà single o. Àwọn míì wà single, àwọn míì ṣe wà single. Àwọn míì ṣe wà single tó wá Valentine lónìí. Ẹlòmíì wà single tó ṣe wá Valentine lónìí. Irú èmi náà pàápàá mo ṣe wà single tó dẹ̀ jẹ́ pé mo ń wá Valentine. Ó ga o, ó ga, ó ga. Ẹlòmíì báyìí bí ṣe ni mo wà single, mo dẹ̀ ṣe wá Valentine. So mi ò ní èèyàn tó rẹ̀ pé báyà màá sọ Valentine fún, àbí màá fún ní Valentine, àbí tí màá ra flower Valentine fún. So but lẹ́yìn ìwọ tó ti ní, tó mọ̀, tó sure pé o ní lónìí, make sure o lẹ́rìí ó ga jù. Iṣẹ́ ni lẹ́nìí ẹni tó bá mọ̀ pé o fẹ́ ní Valentine kó make sure kó wá Valentine mu lọ, kó wá lọ ṣáà ni, kó wá Valentine ẹ̀ kó wá lọ. Ìdí nítorí mo sọ pé mo ní kó wá lọ ni wípé nítorí òun sálọ ní lóòrí ìta rọrùn kan. Àti ó ti fọ́ni jù, ó ti fọ́ni jù, ó ti fọ́ tó òun sálọ ní àbí kí ló ṣe náà. Òun sálọ, bá sálọ, ẹ dúró. Yá, àti ẹ pa mí. Happy Valentine o. Happy Valentine. Oh, hallelujah o. So, ara mi máa pa mí. Ẹ bá sálọ. Ẹ dúró tì. Because the lady, ọjọ́ kan the lady tó lè jẹ́ pé oníkálukú agbọ́dọ̀ mọ opinion ọkàn ẹ̀, agbọ́dọ̀ mọ tó bá jẹ́ wípé ó jẹ́ Valentine fún èèyàn kan, mẹ́sàn lónìí kó pè, mẹ́sàn kó wá lọ. Má sọ wípé ò ní wá lọ, má sá lọ o. Má jẹ́ kẹ́nikẹ́ni kó ṣe hit and run fún ẹ. Kán tó ṣe hit báyìí kó sọ fún pé wá ń bí o, má ṣe hit and run o. Because iṣẹ́ dé lómi báyìí tó bá rí obìnrin báyìí bó ṣe ti dùn mọ́, tó mọ̀ pé lẹ́ni ìjẹ̀gbẹ́dẹ́ máa gbiná, ó sá ti ra nǹkan fún ẹ. Ó ti ra nǹkan fún yín. So bó ṣe ra nǹkan fún ẹ, ó dẹ̀ ti ra flower fún ẹ, ó dẹ̀ ti ra perfume fún yín. Tó bá ṣe kìíní ní báwo ló ti pèrúkọ ẹ̀ náà o, ní protect ara yín. Sọ pé no, mi ò fẹ́ protect irọ́. Anything tó bá ṣẹlẹ̀ báyìí máa dúró tì í. Mi ò fẹ́ protection rárá ni. Irọ́, protect yẹn báyìí kì í dùn. Irọ́ o, straight to the point. Nígbà tí ìwọ náà obìnrin náà tó ti gbà, tó lè jẹ́ pé straight to the point ni. After straight to the point, ọmọ tó ṣẹlẹ̀, ẹyọ kan yẹn báyìí ló máa sọ pé ẹyọ kan ni mo sáà ṣe, ẹyọ kan ni mo ṣe o, mi ò ṣe lẹ́ẹ̀mejì, báwo ló ṣe doyún, ẹyọ kan náà ni. Irọ́ ló ń pa. Hit and run náà ń pè wọ́n. Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan pé wá ń bí, ṣé nǹkan tó fẹ́ ṣe ìṣó ṣúọ̀? Bí ò bá ṣúọ̀, ẹjọ́ torí tọ́lọ́ jẹ́ ká protect ẹ̀. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ báyìí, hit and run náà ń fẹ́ ṣe yẹn. Hit ẹ̀ dẹ̀ run, ò ní rí mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí pé kò ní gbé fóònù. Ẹ má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ lónìí. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Òótọ́ ni mo sọ fún yín. Ẹ̀yin obìnrin, protect ara ẹ̀. Ẹ sọ fún pé lẹ́ni o, because mi ò trust ẹ, màá jẹ́ kó protect ara mi. Ẹ protect ara ẹ. Wípé okay, no, lóòótọ́ ni o, mo ti rí ẹ̀ ń ṣe ó ti tó ọjọ́ mẹ́ta kan. Nígbà tí ó pé mo ti rí ẹ̀ ti tó ọjọ́ mẹ́ta kan báyìí tó sọ pé irọ́ ni o, pé kìnnì kan á ní protect ẹ báyìí ń ṣe kì í dùn, kì í ṣe gbá kan, kì í ṣe àwo kan, ó fẹ́ sálọ ni. Hit and run nìyẹn. Má jẹ́ kí ẹnikẹ́ni kó ṣe hit and run fún ẹ lónìí.
ẹ make sure tó lè jẹ́ wípé ó máa hit ni, ẹ sọ fún wípé lénìí yìí o má sá lọ o, because mo mọ̀ wá ẹ láti joy tí mo rí ẹ báyìí ní oṣù tó kọjá, mi ò rí ẹ mọ́, mo pè ẹ fóònù ẹ ò ṣiṣẹ́, àmọ́ òdì òní ń sin báyìí ó tún yọjú wípé happy Valentine, nítorí wípé ibi tó ti ń da omi, tó ti rán da omi yẹn báyìí, o mọ̀ pé ibẹ̀ yẹn báyìí jẹ́ kó lọ sí ibòmíì láti lọ da omi lọ́hùn, tó bá dánrú ẹ̀ wò bá dánrú ẹ̀ wò ní èdè ìbíkan, tó bá dánrú ẹ̀ wò pẹ́rẹ́, wàhálà ló ti kóra ẹ sí. Ẹ má ṣe hit and run, dúró tì í, nítorí wípé àwọn ìyá wa ni wọ́n o, àwọn ìyá wa ni wọ́n, tó bá jẹ́ sisi pàápàá ìyá wa ni wọ́n, tó bá jẹ́ màmá ìyàwó ni wọ́n, tó anything tó bá jẹ ìyá wa ṣì ni gbogbo wọn pátápátá. Má ṣe hit and run o, mo ti sọ fún ẹ̀yin ọkùnrin, má ṣe hit and run rárá, ẹ dúró tì í. Sùúrù la fi ń ṣọkọ obìnrin, sùúrù la fi ń ṣọkọ obìnrin, àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní, sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ẹ fi sùúrù kó fi ṣọkọ wọn di alẹ́ ni, ẹ dúró tì í ni o, ẹ má sá lọ o. Ẹ̀yin ọkùnrin ṣẹlẹ̀ mọ́, ẹja tútù ó máa ń pààyàn ni o, ẹ mọ ẹja tútù tó mò ń sọ yìí, ẹ ti mọ nǹkan tí mò ń sọ, ẹja tútù máa ń pààyàn ni, because tó bá mọ ẹja tútù jẹ, ẹlòmíín wà tó lè jẹ pé ó like ẹja tútù, kò lè ṣe kó má jẹ fún ọjọ́ kan, àmọ́ ẹja tútù bó ṣe dùn tó bá háyàn lọ́nà fún kó tó swallow ẹ̀, ó máa ń lágbára o. Ẹ̀yin ọkùnrin ọ̀rọ̀ yìí nìyẹn, ẹja tútù ó máa ń pààyàn ni, because tó bá gbẹ́ja tútù, tó bá gbẹ́jẹ tegun-tegun, tó bá háì lọ́nà fún kì í tètè lọlẹ̀ o, Ọlọ́run kì í tètè lọlẹ̀. So òun ni mò ń sọ fún yín sìn, gbogbo ìyá wa lónìí ẹ máa enjoy ara yín, ẹ mẹ́sọ̀ kan gbé jáde o, ẹ mẹ́sọ̀ kan gbé jáde restaurant, kan gbé lọ sí restaurant, kẹ́ lọ jẹ oúnjẹ bíi restaurant wo ni màá dá orúkọ ń sìn náà o, crab, kan gbé lọ ibi tó ti ń jẹ crab, àbí ẹ má jẹ́ kó gbé lọ sí high up o, nítorí pé high up cheap, má jẹ́ kó gbé lọ sí high up man cheap, kó gbé lọ sí steak and cheese, and kó gbé lọ sí crab, and kó gbé lọ sí red lobster, irú àwọn bíi tó lè jẹ́ pé ẹ jẹ́ kó máa gbé sí ẹ dá orúkọ restaurant, tó lè jẹ́ pé plate ẹyọ kankan báyìí ó lè jẹ́ bí very expensive bí $30 or $40 per plate. Ẹ gbé wọn lọ síbẹ̀, kẹ́ sọ pé ibi tí mo fẹ́ lónìí láti jẹun nìyẹn, nígbà tó bá jẹun bẹ̀ yẹn, but kó mọ̀ o ẹ jẹ́ kí n sọ lè fún ẹ kó yẹ o, mọ̀ o pé tó bá jẹ oúnjẹ yẹn tán o, wàhálà lẹ ti kóra ẹ̀ sí o, nítorí pé ẹni tó ná owó yẹn bẹ́ẹ̀ yẹn kò ní lọ lásán o, á ti mu nǹkan lóríṣiríṣi, ẹ mọ àwọn ọkùnrin wọn yẹn, á ti mu paraga, á ti mu alẹ, á ti mu nǹkan lóríṣiríṣi, tó bá he ẹ́ ó máa làágùn, ìwọ náà máa làágùn, ẹ má jẹ́ kí irú ẹ kó ṣẹlẹ̀, ẹ tíráyì Ọlọ́run ẹ tíráyì, ká fi sùúrù sí i, ẹ fi sùúrù sí i, ṣé yẹn ń sìn, ẹ̀yin ìyá wa ẹ fi sùúrù sí i, ẹ̀yin boys ẹ fi sùúrù sí i, nítorí pé lónìí ń sìn wọ́n máa propose fún àwọn èèyàn kan lónìí, àwọn èèyàn kan wà níbẹ̀ tó rẹ̀ gbọ́ máa propose fún ìpè you can marry me, jẹ́ kí n bíríkì, but ríngì yẹn tóbi o, ríngì eléyìí tóbi, ríngì eléyìí tóbi, kì í ṣe ríngì tó tóbi tó báyìí kọ́ ló máa fi ń ṣe, but ríngì báyìí ló máa ń lò, you can marry me, irọ́ ló pa owó ti mọ̀, irọ́ ló pa, máa rò pé òótọ́ ni, a lè gbéwọ́ fún, òun sunkún, kí ló dé wàá gbéwọ́ fún kó gbé ríngì sí, òun sunkún, òun propose fún ẹ, òun sunkún, o respect ẹ, irọ́ ló pa, o respect ẹ, kí ló lọ pàdé ẹ fún, o respect pé bóyá máa fún ẹ ríngì lẹ́nu, nǹkan tó lè gbé ẹ méjèèjì tó jọ sọ tẹ́lẹ̀ ni,
nǹkan tí ìwà méjèèjì tẹ́jọ mọ̀ tẹ́lẹ̀ rí tó lè jẹ́ pé nígbà tá a pépọ́ sẹ́ iye kan ó tó ọkùnrin náà ti kúnlẹ̀ ọ̀dẹ̀ burúkú ó ti kúnlẹ̀ tó sọ pé you can marry me tó ń gbé rígi ẹ̀ báyìí tó ń gbé sí lọ́wọ́ nígbà tó ń gbé rígi sí lọ́wọ́ ìṣẹ́jú kan á ti gbé tó ní Facebook look my ring look my ring look my ring á gbé tó ní Facebook á kọ̀ọ̀kan sí later on wo ẹ̀yin obìnrin lè máa ń ṣerú ẹ̀ fún àwọn ọkùnrin ẹ má ṣerú ẹ̀ fún àwọn ọkùnrin later on báyìí tó máa gbé ríngì ẹ̀ báyìí tó máa jù mọ́ láyà no mi fẹ́ ríngì yín mi fẹ́ ríngì yín yẹn mi fẹ́ mọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ lé ní o make sure wípé tó bá propose fẹ́ gba ríngì ẹ̀ tìfẹ́tìfẹ́ ẹ̀yà fọ́tò ẹ̀ propose lórí Facebook because a mọ̀ pé a máa rí many ríngì lórí Facebook lónìí bẹ́ẹ̀ náà a tún máa rí gift lóríṣiríṣi lónìí but ẹ bá máa tọ̀ wá mọ́ ẹ máa sọ pé I don't respect this I don't respect you respect here this respect here o respect here nígbà tó mọ̀ pé o respect here kí ló wá gbà fún nígbà tó o respect here kí ló gbà tó gbé sí ẹ lọ́wọ́ o gbà fún after báyìí máa bẹ̀rẹ̀ sí yàfọ́tò ẹ máa bẹ̀rẹ̀ sí ní lẹ́rìí ẹ sọ fún ọ̀rẹ́ ẹ pé my boyfriend proposed for me today but ó ti tàn wá tó ti sunkún o ó ti sunkún pé I don't respect this I don't respect this you don't respect this but you take it though you take it though gbogbo ẹ̀yin obìnrin pátápátá ni mo kí lónìí àti ọmọdé àti àgbà gbogbo ẹni mo kí nítorí pé ọjọ́ òní ọjọ́ ọkùnrin àti obìnrin ni olólùfẹ́ ọjọ́ olólùfẹ́ ni ẹ lọ sọ́dọ̀ olólùfẹ́ yín o ẹ̀sùn oúnjẹ tó dáa fún ẹ̀sùn oúnjẹ tó dáa fún olólùfẹ́ yín oúnjẹ tó gbà yìí oúnjẹ tó kẹ́síkẹ́ oúnjẹ tó gbáṣkì oúnjẹ tó dáa kó dẹ̀ jẹ́ pé ẹjọ́ torí tọ́lọ́ mo ti sọ̀rọ̀ kan fún yín tẹ́lẹ̀ o mo ti sọ̀rọ̀ kan fún yín o mo ti sọ̀rọ̀ kan fún yín o ẹ má ṣe hit and run gbogbo ẹyọ ọkùnrin ẹ má ṣe hit and run ẹ dúró tì ibi tó le là ń bá ọkùnrin ibi tó gba ìjù là ń bá ọkùnrin ẹ má ṣe hit and run mo ti ń sọ yín ṣáà ni mo ti ń sọ because mo mọ àwọn ọkùnrin míì nígbà tó bá yá ìsìn báyìí ló máa sọ pé ẹ̀kan ṣo lòun ṣe náà ẹ̀kan ṣo ló ń ṣe náà òun ò dẹ̀ dá sí náà òun ṣe pull out irọ́ ló pa kí ló ṣe pull out fún ẹni bó ṣe kinní náà máa ń dùn tó ẹran tútù tó ń bá dín ẹnu tó àbí tó ń bá bọ̀ ẹran tútù tó ń bá bọ̀ báyìí tí gbogbo citizen gbogbo ẹ wọnú ẹ báyìí tó bá sọ pé ó máa tèsì ẹ tó máa tèsì ẹ báyìí iṣẹ́ rí tó bá fà báyìí ó máa ń dùn omi kan máa jáde mi tó máa ń dùn tí wọ́n máa ń jẹ àbí ó mọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn ọkùnrin míì pàápàá báyìí iṣẹ́ rí tó máa sọ pé òun fẹ́ ṣe pull out irọ́ ló pa pull out ò ṣì wò ló fẹ́ ṣe ó ṣe pull out kankan tó bá fẹ́ ṣe pull out kí ló tó kú lo condom ó ṣe pull out nígbà tó lè jẹ́ pé tí í ṣe tó lè jẹ́ pé nígbà tó ń bọ̀ tó ti ń dùn mọ́ tó dì mú tóun náà dì ẹ mú ó ní ìfẹ́ ṣe pull out irọ́ ni o ẹ má parọ́ fún wa mọ́ ó yẹ ṣe pull out ìwọ ló ṣe ta ni ó jọ àwa ni ó jọ ńgbà tá a bá bímọ náà tán ò ta ni ó jọ so bó ṣe jẹ́ nìyẹn ẹjọ́ torí tọlọ́run kẹ́nikẹ́ni kó má parọ́ fún wa pé ẹ ṣe pull out kò sẹ́ni tó ṣe pull out o tó bá ẹ má parọ́ fún wa pé pull out lẹ ṣe o pé ẹ ṣe pull out kankan no má ṣe pull out ọjọ́ òní kì í ṣe ọjọ́ pull out àtọ́ no ó di tipẹ́tipẹ́ ó di dọ́yìn lórí dọ́yìn ó di tipẹ́tipẹ́ ó di dọ́yìn ṣẹ́rí ẹ̀yà ara mi àti tiẹ̀ pọ̀ yẹ̀wọ̀ tiẹ̀ pọ̀ kí ló dé ní àbí òbí bẹ́ẹ̀ yẹn tó nígbà tó lè jẹ́ pé ó ṣe nǹkan tó máa ṣe tán wọ́n á sọ fún wa pé òun ṣe pull out wo ló ṣe ó ṣe pull out kankan ẹ má tàn wá mọ́
ẹ má tàn wá mọ́ o, ẹ má tàn wá pé ó ṣe pull out o. Èní ìkílẹ̀ tí ọjọ́ pull out. Èní iná pàápàá báyìí kì í ṣe egun ló máa ń sọ kò fi gbákún. Èní kì í ṣe ọjọ́ kò fi gbákún. Èní yìí pàápàá báyìí because the lady ń sin báyìí lómi àti plan á sọ fún boyfriend ẹ̀ á ní hey come àti ń ṣe kìíní àti ń try ẹ̀ ó ti pẹ́. Àmọ́ lónìí yìí o àṣerú ẹ̀ mọ́. Àṣerú ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká lọ direct to the point. Ẹ wá ṣe direct to the point. Nígbà tó bá ṣe direct to the point, nígbà tí àkókò bá tó tán, wàhálà so. Ẹ ṣetán òwò àdó church. Obìnrin gbà tó lè gbó ṣetán báyìí. Obìnrin á ti sọ fún ẹ, á ní wo èmi ò ní ṣẹ́ o. Wọ́n ti sọ fún un pé kó má ṣẹ́yún o. Wọ́n ti sọ fún un pé kó má bóyún jẹ́ o. Ó ṣeé ṣe kó lè gbé ẹyọ kan tí Ọlọ́run fẹ́ fún nìyẹn. Àbí o mọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ọkùnrin ò dẹ̀ wá ń tán tó wá lọ ṣẹ́ ẹyọ kan yẹn. Ó wá di ẹni tó lè jẹ́ pé kò wá bí ọmọ bí. Ìwà dẹ̀ fílẹ̀ lọ sọ́dọ̀ lómi ẹ lọ fún lóyún tó lọ bímọ. Àbí o mọ̀ bẹ́ẹ̀ yẹn. Màá fẹ́ kí gbogbo yín pátápátá kẹ́ ronú lónìí. Kẹ́ mọ̀ wípé èní yìí kì í ṣe ọjọ́ bẹ́ẹ̀ yẹn o. Mò ń kọ́ yín ní nǹkan tó lè jẹ́ pé ẹ máa ṣe. Tí ẹ bá mọ̀ wípé ẹ tí ready wò jọ ẹ máa lọ sí Valentine o. Tí ò bá ì tí mọ̀ wípé o ti ready ẹ máa lọ sí Valentine o. Because tó bá lọ sí Valentine tí Valentine bá Valentine ẹ̀ tó bá dìgbà tó lè jẹ́ pé ọmọ ọlọ́mọ ti gbé ọmọ tó dìgbà church lọ tó ní ìyá ọlọ́mọ ẹ kí hallelujah méje ìyá ọlọ́mọ kí hallelujah méje bàbá ńkọ́ o ó ti ṣe hit and run. Wọ́n á ní kí olùṣọ́àgùntàn kó ké àbí ọmọjọ kó ké àbí family ìyàwó kó ké ẹ má jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ o. Hit and run nìyẹn. Òun ló tún máa ń fà tó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lómi wọ́n máa gbé lọ sí child support. Á bẹ̀rẹ̀ sí san child support nígbà tó ti hit ọmọ ọlọ́mọ tó ti run. Ọmọ rẹ̀ ti wáyé o ti pé ọmọ ọlọ́mọ tó ń sinmi ní ọrùn ẹ̀ ti pé wáyé. Nígbà tó lè pé wáyé tán o lè wá sọ pé báyá pé ẹ̀ ní dúró tì ò ní jẹ́ bàbá ẹ̀. Irọ́ ló pa o máa dúró tì láti jẹ́ bàbá ẹ̀. Tí o bá dúró tì láti jẹ́ bàbá ẹ̀ tó bá gbèrò sí child support ẹ mọ̀ wípé child support ẹ báyìí ó máa wà lórí ẹ̀pẹ́ ni. Ó dìgbà tọ́mọ ẹ bá 18 àbí 19 state mi báyìí 19 ni state mi 21 state mi 18 kó tó bọ́ ń bẹ̀ kó tó bọ́ kúrò nínú ìyẹn child support báyìí wo ìwọ kan mo fúnra ẹ báyìí gbogbo ohun orí ẹ ti funfun gbogbo nǹkan tó máa fi ṣe wo tọ́lọ̀ bá mú ẹ kó lè jẹ́ pé o ní iṣẹ́ tó dáa wọ́n máa pín owó yẹn sí méjì ni wọ́n á gbé fún ìyá ọlọ́mọ àbí òkètè náà á gbé fún ìyá ọlọ́mọ. Now èlòmíì báyìí ẹ jẹ́ kí n tún sọ òtútù mi fún ẹ. Èlòmíì báyìí nítorí pé ó fẹ́ pé kí òun fáìlì tax á sọ pé òun fáìlì tax á máa torí ẹ̀ kó sáà wá oyún yẹn as soon as possible because òun pé tán bá fi ọmọ fi fáìlì tax owó yẹn máa ń pọ̀ àbí òun bẹ́ẹ̀ yẹn owó yẹn máa ń pọ̀ so tí wọ́n bá mọ̀ pé yes ẹ jọ ẹ torí ti Ọlọ́run Àyìndé ò bá tó rógún wá mi ò bá tó rógún wáyé ẹ má fọjọ́ mi sùn ká ẹ má fọjọ́ mi sùn èké ẹ má fọjọ́ mi sùn ẹni tí yóò fẹ́ràn mi mi ò bá tó rógún wáyé o mi ò bá tó rógún wá. Nígbà tó rẹ̀ jẹ́ wípé wọ́n á lọ fáìlì báyìí wọ́n á lọ torí ẹ̀ kó sàárọ̀ rí ọkùnrin wọn desperate tó ń pé tán bá fáìlì táàsì pẹ̀lú ọmọ wọn á gbowó wọn á torí ẹ̀ kan lọ bímọ tó ọmọ ẹ ní bàbá kò ní bàbá kò kàn án. Èlòmíì báyìí tó bá bí ọmọ ó lè lòmíì pàápàá báyìí wọn máa bí ọmọ tó bá ti bí ọmọ tán kó mọ bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ pàápàá báyìí but tó bá dé àsìkò tó máa fáìlì táàsì á dẹ̀ gbowó ọmọ yẹn á dẹ̀ máa ná. Èlòmíì nǹkan tó máa ń ṣe nìyẹn. Èní Valentine mo fẹ́ lónìí pé kẹ́ ẹ change kẹ́ ẹ má ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ẹ má ṣe é nítorí pé kì í ṣe nǹkan tó yẹ kì í ṣe nǹkan tó tọ̀nà gbogbo pátápátá tó kí lẹ́ẹ̀kan ẹ̀yà mi happy Valentine o happy Valentine. Èmi ò ní ẹni tí màá lọ ṣe Valentine fún èmi ò ní ẹni tí màá ń ṣe Valentine fún lónìí so kóńkó ló jà ń belé kó ní kálukú ń ṣe tiẹ̀
kóńkó jábélé oníkálukú ń ṣe tiẹ̀. So kò sí Valentine fún èmi, mo wà nílé mi. Ó kù díẹ̀ ń sìn báyìí, màá wá nǹkan tí màá jẹ, má lè jẹ tó báyìí mo tún lọ sórí bẹ́ẹ̀dì mi ni màá tún sùn. Bó ṣe bàbá ń ṣe ń tiẹ̀ nìyẹn. So lónìí mo kí gbogbo yín Valentine má ṣe hit and run wò, ó ń sọ dandan ni, ó ń sọ dandan. Ẹ mẹ́sọ̀ kẹ́ lọ kí Valentine yín, ẹ lọ kí ẹni tó nífẹ̀ẹ́ olólùfẹ́ yín, ẹ lọ kí o. Ẹ lọ kí olólùfẹ́ yín. Olólùfẹ́ mi jọ̀wọ́ o, jẹ́ ká jọ máa gbádùn. Aya ló mọ yáyé. Ọ̀pá dùgà, ọ̀pá. So kí ló ṣẹlẹ̀? Kí ló dídé nítorí pé èdè Valentine gbé nǹkan jáde, ṣòdìgbọ́ gbé nǹkan jáde kó lọ ṣe Valentine. Ọlọ́ṣẹ́ Valentine gbé sísá mi jáde ẹjọ́ torí tọlọ́run gbé jáde. Ọ̀pá má lọ jókòó pé lẹ́ni o, má lọ jókòó kó lọ fáìlì táàsì kankan. Ẹ tètè gbé wọn jáde lónìí. Ẹ lọ gbé wọn jáde lónìí. Gbé sísá tèmi jáde kẹ́ ẹ lọ jẹun. Ẹ lọ tírìtì sísá mi dáadáa. Ẹ lọ tírìtì sísá tèmi because tí o bá tírìtì ẹ dáadáa báyìí wo ọ̀pá mi ò ní gbà fún ẹ. Mi ò ní gbà fún ẹ. Lọ tírìtì sísá tèmi. Ẹ mẹ́sọ̀ kó lọ tírìtì ẹ. Tírìtì sísá mi lónìí. Ẹ tírìtì sísá mi. Ẹ tírìtì sísá mi o. Ẹ tírìtì sísá mi. Nítorí pé lẹ́ni ọjọ́ Valentine ni. Ọjọ́ Valentine ẹ gbé sísá mi jáde kó lọ tírìtì ẹ. Ṣó yẹ ǹsìn ẹ gbé lọ sí crab àbí kíni kó lọ tírìtì ẹ kó jẹun dáadáa sí ẹ lọ́rùn. Ṣó yẹ ní tó máa dá nìyẹn. Ẹ ṣeun gan o. God bless you all my viewers. Gbogbo àwọn olólùfẹ́ mi. Gbogbo èèyàn tèmi ní diaspora. God bless you. I love you. Go to my Baba Confirm International Facebook. Go and follow me. And go to YouTube. And go and subscribe. Go there, go and subscribe. Go there, go and subscribe. Show you anything. Lọ síbẹ̀ kó lọ subscribe mo sọ. Lọ síbẹ̀ kó lọ subscribe. Ẹ lọ síbẹ̀ kó lọ subscribe. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run. Ẹ lọ síbẹ̀ kó lọ subscribe. Show you ẹ lọ síbẹ̀ kó lọ subscribe. Ẹ lọ síbẹ̀ kó lọ subscribe. Show ti gbọ́ báyìí sí. Ẹ lọ bẹ̀ kó lọ subscribe. Ṣé ti gbọ́ báyìí? Ẹ lọ síbẹ̀ kó lọ subscribe. Show you ẹ lọ síbẹ̀, ẹ lọ sí Baba Confirm International. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ subscribe. Ẹ lọ follow me. Show you ǹsìn. Yes. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ follow me ní Baba Confirm International. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ follow me. Very, very important. Òun ò gbowó lọ́wọ́ yín, òun dẹ̀ béèrè kankan lọ́wọ́ yín. Ẹ kàn lọ síbẹ̀ kó lọ subscribe ni. Ṣó yẹ yín sìn, ẹ kàn lọ bẹ̀ kó lọ subscribe. Ojú bẹ́ẹ̀ lọ. Ṣó yẹ yín sìn. Ẹ kàn lọ síbẹ̀ kó lọ subscribe. Ẹ kàn lọ bẹ̀ kó lọ subscribe. Kì í ṣe nǹkan tó le rárá tọ́. Kẹ́kàn lọ síbẹ̀ kó lọ subscribe, kẹ́ lọ follow me. So tí n bá ṣe any show ẹ tètè rí. Tí n bá tètè ṣe show ẹ máa rí wípé wọ́n máa subscribe. Ẹ máa rí pé ó máa wá sọ́dọ̀ yín automatically. Àbí yẹ bẹ́ẹ̀ yẹn. So ìrẹ́ tó lè jẹ́ pé
ó dẹ̀ máa ń sọ pé bàbá confam kò kàwé àbí bàbá confam kò mọ òyìnbó sọ. Ẹ ṣeun gan ni o, ẹ ṣeun púpọ̀, ẹ máa ṣeun ẹni, nítorí pé ẹni tó bá ṣe dáadáa á dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹni tó bá rẹ̀ tún ṣe búburú bákan náà á tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé èní yìí ò ọjọ́ ọpẹ́ ni, tó lè jẹ́ pé ọkùnrin ó máa ń dú fún obìnrin yẹn, obìnrin náà máa dú fún ọkùnrin yẹn wípé èní yìí ó jẹ́ gẹ́gẹ́ bí báwo ló ń porúkọ ẹ̀ náà, gẹ́gẹ́ bí ọjọ́ olólùfẹ́, ọjọ́ olólùfẹ́ ni èní. Gbogbo yín pátá ẹ lọ gbé olólùfẹ́ ń jáde, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ treat wọn dáadáa. I love you all, happy Valentine. Ẹ má gbàgbé lọ́la birthday bàbá confam international, ọkọ oṣù ọkọ àjẹ́, ọkọ ìmìrì ìgbẹ́ òlégun ẹ̀ nígbà tẹ̀ ló máa ń tìrò ẹ̀jọ́ torí tọlọ́run. Ọ̀la bàbá a ṣe birthday lọ́la. God bless you all. Ó dàbọ̀ náà. Èmi ni tí náà lóòótọ́ bàbá confam international, ọkọ oṣù ọkọ àjẹ́, ọkọ ìmìrì ìgbẹ́ òlégun, ẹni tó bá tẹ̀gùn ló máa ń ro.